Orin Dáfídì orí ìkeje. Ọlọ́run onídàájọ́ òdodo. Orin Dáfídì tí ó kọ sí Olúwa ní ti ọ̀ràn Kúṣì ọmọ Bẹ́ńjámínì. Olúwa, Ọlọ́run mi, ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé. Gbà mí lọ́wọ́ gbogbo àwọn tí ń ṣe inúnibíni sí mi, kí o sì yọ mí kúrò, kí ó má bàa fa ọkàn mi ya bí kìnnìún, àyà pẹrẹpẹ̀rẹ, nígbà tí kò sí olùrànlọ́wọ́. Olúwa, Ọlọ́run mi, bí mo bá ṣe èyí, bí ẹ̀ṣẹ̀ bá ń bẹ lé ọwọ́ mi, bí mo bá fi ibi san án fún ẹni tí tèmi tirẹ̀ wà lé àlàáfíà, nítòótọ́ ẹni tí ń ṣe ọ̀tá mi ní àìnídìí, èmi tilẹ̀ gbà á là. Jẹ́ kí ọ̀tá kí ó ṣe inúnibíni sí ọkàn mi, kí ó sì mú un, kí ó tẹ ẹ̀mí mi mọ́lẹ̀, kí ó sì fi ọlá mi lé inú ekuru. Dìde, Olúwa, ní ìbínú rẹ, gbé ara rẹ sókè nítorí ìkannú àwọn ọ̀tá mi, kí ìwọ kí ó sì jí fún mi sí ìdájọ́ tí ìwọ ti pa lé àṣẹ. Bẹ́ẹ̀ ni ìjọ àwọn ènìyàn yìí ò yí ọ káàkiri. Ǹjẹ́ nítorí wọn ìwọ padà sí òkè? Olúwa yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn. Olúwa ṣe ìdájọ́ mi gẹ́gẹ́ bí òdodo mi, àti gẹ́gẹ́ bí ìwà títọ́ inú mi. Jẹ́ kí ìwà búburú àwọn ènìyàn búburú kí ó dé òpin, ṣùgbọ́n mú olótìítọ́ dúró, nítorí tí Ọlọ́run olódodo lé ó ń dán àyà àti inú wò. Ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ó ń ṣe ìgbàlà olótìítọ́ lé àyà. Ọlọ́run ni onídàájọ́ òdodo, Ọlọ́run sì ń bínú sí ènìyàn búburú lójoojúmọ́. Bí òun kò bá yí padà, yóò sì pọ́n idà rẹ̀ mú. Ó ti fa ọrùn rẹ̀ léná, ó ti múra rẹ̀ sílẹ̀. Ó sì ti pèsè èlò ikú sílẹ̀ fún un. Ó ti ṣe àwọn ọfà rẹ̀ ní oníná. Kíyèsí, ó ń rọbí ẹ̀ṣẹ̀, ó sì lóyún ìwà ìkà, ó sì bí èké jáde. Ó ti wa ọ̀fìn, ó gbẹ́ ẹ, ó sì bọ́ sínú ihò tí òun náà wà. Ìwà ìkà rẹ̀ yóò sì padà sí orí ara rẹ̀, àti ìwà agbára rẹ̀ yóò sì sọ̀kalẹ̀ bọ́ sí àtàrí ara rẹ̀. Èmi ó yin Olúwa gẹ́gẹ́ bí òdodo rẹ̀. Èmi ó sì kọrin ìyìn sí orúkọ Olúwa, ọ̀gá ògo jùlọ.